bí afọ́jú bá ríran tán á ju ọ̀pá tí ó ràn án lọ́wọ́ nígbà tí kò ríran á jù ú dànù. Bílé ayé ṣe rí rèé, àwọn ènìyàn ń gbàgbé ẹni tí ó ràn wọ́n lọ́wọ́ nígbà tí wọn ò ní nǹkan kan. Àmọ́ máa gbọ́ o, bírúfẹ́ eléyìí bá ṣẹlẹ̀ sí ọ, mọ́ bọkàn jẹ́, ṣùgbọ́n jẹ́ olóye àti ọlọ́gbọ́n ènìyàn láti mọ̀ wípé kì í ṣe gbogbo ẹni tí o bá ràn lọ́wọ́ tàbí ṣe lóore ni yóò ràn ọ́ lọ́wọ́ padà tàbí ni yóò ṣe ọ́ lóore padà. Nígbà mìíràn a lè jìyà kì í ṣe nítorí pé a ṣe nǹkan tí ò dáa o, ṣùgbọ́n bóyá nítorí pé àìmọ̀ ìgbà tó yẹ ká dẹ́kun àti ranni lọ́wọ́ ni. Nítorí pé lágbájá ò mọre, kàmẹ̀dù ò mọre, ìyẹn ò ní ká dẹ́kun àti mọ̀ ṣoore fúnyàn, nítorí wípé ènìyàn mọ ìgbà tí ọba adẹ́dá yóò san oore tá a ti ń ṣe fún wa. Ọ̀rọ̀ mi náà tún wá ta sáwọn tá a bá ṣe lóore. Ẹ jẹ́ káwa náà mọ̀ dúpẹ́, torí wípé ẹni bá dúpọ̀ oore àná òun náà ní rí tòní ìgbà. Ẹ jẹ́ ká mọ oore o, ẹ má jẹ́ ká fojú olóore gúnge, nítorí pé ẹni tí a bá ṣe lóore tí ò mọ̀ pé ń dá bí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Ẹ má jẹ́ ká wà lára àwọn ènìyàn tó jẹ́ pé bí wọ́n bá ti ṣoore fúnyàn bí eléyìí, wọ́n á tún máa retí oore látọ̀dọ̀ ẹni tí wọ́n ti ṣe lóore. Bàbá ṣoore fúnyàn, ẹ jẹ́ ká mọ ọkàn wa wípé àti ṣe fọ́lọ́run ni. Ẹ má jẹ́ ká mọ retí nǹkan kan lọ́wọ́ ẹni tí a ṣe lóore, nítorí wípé Ọlọ́run ọba òun lọ́ba lùsẹ̀san, òun náà ni yóò sẹ̀san rere fún gbogbo wa.